Madame, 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 Mad
ni wala ta won ja mi obirin mi ti won da sinu ile aye oko won ene bi fe fe oko o fe oko o so fun ko ti bi mo ri os amo te ti wa visita omo e ti 55 years old going to 60 ni omo ti obirin yen to ti visita baba yi wa nu ile ejo na ojo ko won ni mama yi na le pe meeting everything o fe se nkan o wa invite omo e first born e to ti bi to ti gbe kuro la to ko so fun oko yi pe ohun bimo e wo bi e se fi ku pa oko yi ni ojo ale ti ku o ti to Ashiri, buruku, buruku, tefisi koro. Emi ti le gbe yin. Iba je pe yin nikan le ma daje ya yen. Ko ba da. Ibe ni mo ti beru iwe mimo. A fi igba pata lowo akiti. Be ni gaba oni elese. A olododo. A ti ya ninu. Iya elese. Ba ije ya ninu. Iya iyawo e. Wọ́n á ní yọ́ngu máa yẹn pẹ̀ wá bèbí á. Wọ́n á ní yọ́ngu máa yìí tẹ́ ó jókòó látàtú kan ń wò. Wọ́n ní màmá bá tẹnu bọ̀rọ̀. Láti ẹlẹ́dà rẹ nígbà ìwé rẹ. Yé ara mi wà rere. Ẹ wùwà tó dà ọjọ́ alẹ́ kọ́. Ẹ fi kú pa ìmòye ọkùnrin ẹ̀yin obìnrin. Grandpa, ese e fi ku pa awon okunrin mama iba tenu boro ba so fun pe ko ma binu mo mo ko mun ti se won a dari ju na ni won o kunle si waju oko e daju wa e ma binu oro to n fe so ri e wa bi kan na oko e ke dari ju ke se kini kan lágbájá tẹ̀ ń wò yìí ká cut long story short tẹ̀ ń wò tó jókòó yìí ọmọ tóun ti bí kẹ tó pàdé òun nìyẹn wọn ni bàbá yẹn sọ pé what ò ti bímọ kóun tó pàdé ẹ ọ̀nà ni ẹ wáì tó fi àṣírí tó tó yìí tó fi pamọ́ àwọn ọmọ ẹ gbogbo wọn ń wò wọn lanu pé mọ́mí ẹ ti bímọ síta. Bàbá ọkọ ti bí ròbó òun ni ó kọ́kọ́ bímọ kúnlé ayé ẹ̀. Máa ò lè tẹ̀kẹ́ kò lè tẹ̀kẹ́ bí blood pressure ṣe lọ sókè nìyẹn. Wọ́n ní ẹsẹ̀kẹsẹ̀ ń bẹ̀ lọ ti pa bàbá yẹn pọ̀ wọ́n papọ̀ wọ́n gbé lọ sí hospital ṣe everything. Bàbá yẹn ní stroke ó wà depressed láàfẹ́ lọ. Wọ́n ní kò tó bí wọ́n lọ́wọ́ pa gbogbo ìjọ yẹn bí títí a yìí pé ó dàrú ẹ̀yin obìnrin alábòsí ẹ̀yin obìnrin aláìda ẹ fi ọjọ́ alẹ́ yín ẹ fi ń tàràkà ẹ ní sọ tòótọ́ fún ọkọ tẹ rí ẹ dẹ̀ sign for better for worse ẹ máa sunkún ẹlẹ́sìn mìíràn fọ́kọ ẹ lọ́bẹ̀ẹ́ tẹ bá gbọ́ pé ọkọ déètì obìnrin míì ẹ máa bẹ̀rẹ̀ sí bá jà tó bá bímọ síta ẹ pọlọpàá fún wọn ẹ lé wọn síta ẹ ṣoògùn ẹ ṣe gbogbo ẹ bó àṣírí tó wà lọwọ ẹyin kọ ká má sọrọ gùn wọn ní bàbá yẹn ò lo 3 months bàbá yẹn wá kú ẹ wò kan tí ìyá yẹn dá sílẹ sí inú ilé ayé ọkọ ẹ ìjọ tí ó sọ fún tí màá yẹn gbọ pé ó ti bímọ rí sẹwọn pé shock burúkú ni pé ah ìyàwó mi ti bímọ síbì kan tóun dẹ rògbó òun nìkan lòún pẹ. Ẹ̀rọ ohun tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni ẹlòmíràn ọmọ tí ó lọ ọjọ́ ọ̀la. Bàbá yẹn kú ti ṣe máa ń bá yín sọ̀rọ̀ nìyẹn lórí Majestic FM máa ń pé ẹ wà kẹ́pù kì í ṣe pé yàn kì í láìkì ìyàwó ẹ̀ obìnrin tẹ̀rí àwọn ìyáwá yẹn wọ́n dinú agbára tó wà lọ́wọ́ wọn ó ti pọ̀ jù agbára tó wà lára obìnrin pọ̀ so
mo gbogbo asiri ko lo ma fi han yawo e gbogbo asiri ko lo fi han obirin nitori asiri to wa la e wo baba yin sin baba yin ni stroke pe 3 months o ku iya yen si live o wa nle aye gbogbo awon mo on binu si pe se omo mi e ti bimo sita ko de se ni to mo e de keep e our family everybody won mo e ba won to sele iya yen na wa sick iya yen na wa ni stroke nti mo so pe yin lowo lowo ni fresh program ti won se se fun wa iya yen na wa sick sin gbogbo omo e mararun o se to sun mo mo but eyi to visita ni jo kini iyen lo wa n tele lo n toju e iya naa o ni stroke de ni se oun mo pe oun ma ni stroke ko mo pe oun naa ma sick gbogbo awon omo wa sa fun e wa wo igbeyin e oun naa ti lo bi 80 years to ti lo gbe 80 e wo life e bo se ri e je ka ma se dada e ma se dada e ma se dada eyin iya obi te ba lowo te ni oro ti omo talika wa pe omo yin ti e ma n fi yaje won e wa wo nkan to sele be ni nkan pa omo iya yi lowo o wa fun omobirin kan loyun nigba naa to wa school iya yi o gba but omo ti o kun loyun mama e agbo lo n ta awon omo iya alagbo tan táwọn náà rí jáde táwọn ọmọ máa ń fà yẹn òun ni ọmọ ẹ kọlù nígbà tó gbọ́ pé ọmọ ẹ fún ní oyún ìyá yẹn yarí ó ní ọmọ òun ò lè fẹ́ ọmọ tálíkà ọmọ alágbo lásánlàsán kan tó ṣẹ́jú pé wọ́n ní ìyá ìyá àti bàbá ẹ̀ wọ́n kàn gba visa fún ọmọ wọn ni wọ́n jù sí amẹ́ríkà ọmọ yẹn ṣe lọ sí amẹ́ríkà nìyẹn àtìyá àtọmọ ìyá alágbo àtẹ́rì tí wọ́n fi wọ́n sílẹ̀ wọn ò dá wọn lóhùn mọ́ ọmọ yẹn wá wà lamẹ́ríkà for 18 years kò gbọ́ pa kò gbọ́ kó nínú ìrìn àjò tí ọmọ náà tí ó rìn kò gbọ́ pa kò gbọ́ kó for 18 good years ó dẹ̀ marry sí amẹ́ríkà ẹ máa ṣe dáadáa ẹ mọ́lá rárárárá ọ̀ṣẹ́ ní ilé ayé tí a wà yìí kò sí àárọ̀ gan àmọ́ ọ̀sán gan àmọ́ alẹ́ gan àmọ́ akọrin ni àmọ́ gbà tí ewu lè dé bá èèyàn bọ̀ tó bá ń ṣe dáadáa tó dẹ̀ lóòótọ́ rọ̀ pẹ̀lú nǹkan tó bá ń ṣe ó máa ń yọ̀yàn kúrò nínú ewu ó dẹ̀ máa ń yọ̀yàn kúrò nínú wàhálà ó dẹ̀ máa ń jẹ́ kéèyàn ní ìfọkànbalẹ̀ 18 years ló ti lò lamẹ́ríkà ìyàwó tó fẹ́ kò gbọ́ pa kò gbọ́ po ó wá padà wá sílé nígbà tó wá sílé wa sọ fún màmá yìí pé òun gbọ́ pa òun ti tra látijọ́ ẹ̀ màmá dẹ̀ ti darúgbó màmá bá gbé àwọn èèyàn ránṣẹ́ kí wọ́n lọ wá ọmọ màmá lágbo kí wọ́n wábi tí wọ́n ń gbé kí wọ́n wá jáde god so good wọ́n rí ọmọ ìyá lágbo but ìyá lágbo ti wá kú ìyá yẹn ìyá ọmọ tó kún lóyún wọn ló ṣàárẹ̀ kékeré kan ó ti kú but ọmọ ìyá lágbo pẹ̀lú ọmọ ẹ̀ ó wà láyé but òun náà ó ti bí ọmọ bí méjì fún ọkùnrin kan ọkùn mari wọn wá wà lọ wọn wá rí ọmọ ìyá lágbo bí màmá yìí bí ó ṣe kúnlẹ̀ tó bẹ̀rẹ̀ sí ń bẹ̀bẹ̀ ọmọ ìyá lágbo kí màmá òun ò sí láyé mọ́ ìyá tí màmá òun jẹ wọn ṣe kínní kan gbá kan bọ̀ kí ló máa ṣe títa ríro lọ́ fi ń dá kùkùmbà fún ọkùnrin tó bá dẹ̀ máa já ìbálẹ̀ obìnrin náà títa ríro ni bí ọlọ́run ṣe ṣe nìyẹn níjọ́ tó bá kọ́kọ́ fẹ́ já tó fẹ́ gba ẹrìmọ́ ńṣeléke tí wọ́n fẹ́ ṣukúṣukú ẹ̀ ó máa dùn áfta yẹn tó bá ti ṣukúṣukú ẹ̀ bí ẹ̀ márùn ún ẹ̀mẹ́fà ìdí ẹ̀ ó ti expand sí kùkùmbà nìyẹn oúnjẹ ayé ẹ̀ lọ ni ká má sọ̀rọ̀ gùn ọmọ yìí wọ́n náà fẹ́ mu lọ sí amẹ́ríkà àti ọmọ méjèèjì tó bí o fún ọkùnrin o àti ọmọ tó bí fóun kó sàmà tẹ̀lé òun lọ sí amẹ́ríkà ẹ̀rílẹ̀ ayé ẹ jẹ́ ká ṣe dáadáa 18 years kò bímọ àfìgbà tó lọ bẹ́ẹ̀ ìyàwó tó ti bímọ fún tí ó fi sílẹ̀ kí nìyẹn fẹ́ rí sọ sí yẹn
je ka se dada e wo program kan ti mo so fun yin bi pe iya yen omo e fun omo obirin ni oyun to ti se ni le meji to ni ohun nigba ko fe won ti wa pe mi won ti wa fun mi ni lowdown everything program yen dada won ni iya yen nti o se yari pe ki omo ohun ko ma fe en to ti loyun to ti yoyun bi e meji won ni iya yen ti yo oyun nigba to wa ni school both secondary university mo gogo e iya yen ti yo oyun bi merin marun iya yen ti jomu omo yen kan soso to wa wa lowo e ni okunrin to bi to fun won loyun ti iya yen so pe won ti yo oyun fun le meji itori pe iya yen ti yo oyun ni school ni school ni school e wo lati kekere oni komo ma fe o se se wa so fun wa pe iya yen ke nsin pe ohun yo yoyun yoyun awon kunrin o fe hun eleyi to pe yi gan baba o ko ni oko ko ohun atoko o jo gbele iya yen nikan ni o n gbe ile pe lawon abure kankan ona ko e o fe nigba yen n gbogbo awon ora mi ti most of you ti se ni school instead ta ba fe okunrin to ye ke soto tàbí bẹ́ẹ̀ tẹ̀ sótọ́ kẹ máa ṣe dáadáa sí ọkùnrin náà kẹ tọ́jú ọkùnrin náà kí ẹ mọ bí ọkùnrin náà ṣe máa rí ẹ wo ilé ayé yìí ó gbẹgẹ́ gan ilé ayé yìí ẹ̀yin láti ṣe dáadáa ilé ayé yìí ẹ̀yin láti ní òótọ́ ẹ̀yin tẹ́ jẹ́ obìnrin tẹ ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ lára ti bẹ̀rẹ̀ ẹ tọ́jú ìwà yín ẹ jẹ́ ká ṣe fàájì díẹ̀ látọwọ́ gàbá chief commander ebenezer obe kí a fìyẹn ka fi se faje ni e ri pe gogo won lo regret gbeyin gogo won ni won ni life won bo se affect won ni nkan ti won se lati kekere o le le gbe e ka fi le yi a fi se aji idi gan mi loju koro mi ti dayo ko so un to le osoro foluwa ko so un to le toluwa o le sadero oda mi loju koro mi ti dayo opo eniyan lo wa nsin to nsare ati bimo opo eniyan lo wa lo nsare ati kole opo eniyan lo wa lo nsare ati ra moto ibi nse ere ati ilise igbeyin wa nko gbogbo wa la n sare fun idi kan abi idi keji n temi ma so ni pe e fi okunrin sodo olohun ni inu kan ko ma sadura ma wa depressed ma ni irewesi okan ma ro pe o le ni lari laelaye tó báyìí tí ìbímọ ń sìn wà á bímọ ṣe sùúrù wà á kọ̀ lájú sílẹ̀ fún kùkúmbà tó dáa tó lómi tó dáa lára tó máa ṣe é lóore tó láàánú kọ́lọ́hún dẹ̀ ṣe ọ̀nà wọn náà kọ́lọ́hún ṣe lálàáfíà fún ẹ. Oríṣiríṣi ètò ló máa máa jáde láti abẹ́ ẹ̀. No K1 The Ultimate, No Kuyi, Mass Aire Logun. Bẹ́ẹ̀ ni ìgbàpá àìmọye ló ń sáré ló ń ṣògùn gbogbo owó tó yẹ kó fi jẹun ó fi ń ṣògùn. Ṣáyé ẹ̀dá ni kí ló gbẹ̀yìn ẹ̀? Àìmọye orí kan tó ti burú tó bá wọnú bus pẹ̀lú orí 12 orí 12 tí wọ́n bá ti sàsí ó máa kó bá orí 12 tó wà níbẹ̀ nítorí òun lọ sàsí ibikíbi tó bá wà tásàsí yẹn bá pa gbogbo àwọn tó wà níbẹ̀ nítorí náà ẹ máa jàdúrà pé ọmọ yìí ò ní rí ìjọ ibi pọ̀nà ẹ ṣàmìmì ìgbọ́ mi gbọ́ àwọn ọmọ wa ò ní rí níjọ́ débi bá ń pọ̀nà ọlọ́run ní jẹ́ ká bá olórí tí ò dá ká bá dá nǹkan pọ̀ ẹ máa ṣe dáadáa kékeré gbogbo wa
get as e bi ni to ba ti poju to ti se bi ju abi ta won obi e ti won da awon baba mi iya mi wa laye si won ku won run won se gan won ko de wa be won de n darugo si be awon mo de ku soju won mo se program kan okunrin e pe wole oni mama won omo meje lo bi gaba omo meje ni mama e bi oni postborn to kuro lodo mama e ni ilu to tin bo ni oriki won o se everything o wa moto lo ona lo ti accident oku second born iyen na se kini kan oku third born iyen na se kini kan oku fourth born iyen na se kini kan oku fifth born o ni traffic light bayi lo duro si abi nu traffic ti o wa ibe lo gbori sile lo de ku ikefa iyen na ko sole oku o wa ku baba ohun nikan lọ́wọ́ màmá òun ó ní màmá yẹn kàn máa jókòó báyìí mo ní a máa wò báyìí bọ̀ inú jìn asgard àfúlì láàyè àbí báwo làwọn muslim ṣe sọ n tó pamọ́ ojú ọlọ́run ló tó ọmọ méje mẹ́fà dẹ̀ kú níṣojú ìyá yẹn bàbá ti bá tiẹ̀ lọ ọkùnrin ló máa ń kọ́kọ́ tètè kú dànù ń gbà míì bàbá ti bá tiẹ̀ lọ nígbà tí bàbá ń gbọ́ pé àwọn ọmọ ẹ̀ kú pípípí wọ́n á kó mẹ́fà kúnú àwọn ọmọ náà wá kọ ẹ kan tó wá jẹ́ bàbá bọ̀ yẹn ó ní màmá bàbá òun olókọ̀ máa ń wò bá kọ̀ jókòó báyìí gbà mí àmà ké ajókòó ké àgbàlagbà ìyá 70+80+85+90 kó máa ké kó jókòó kó máa ké kó máa ṣiṣá kó máa ní problem ẹ̀jẹ̀ ká máa rántí alẹ́ wa rántí alẹ́ ẹ rántí alẹ́ ẹ rántí alẹ́ ẹ yé ṣe bí fún èèyàn mọ́ nítorí ibi máa bá ẹ tó bá ti ń dàgbà níbi tìwọ́ ṣẹ̀ṣẹ̀ máa dé bá ẹ àti àwọn ọmọ ẹ disk ẹbẹ̀ ń wí tó aká disk mo wí tó ẹ̀jẹ̀ ká ṣe dáadáa má fi ìbínú ṣèkà fún ọ̀rẹ́ nọ́mbà má fi ìbínú ṣèkà fún ìyàwó ẹ má fi ìbínú ṣèkà fọ́kọ́ ẹ tó bá ṣe ọkọ ẹ bẹ̀ tí ọkọ náà bá ṣe àwọ̀ bẹ̀ everybody tó bá ṣe kẹ́mi ẹjẹ́ kájí máa gbádùn gbẹ̀dùn yìí lọ gbẹ̀dùn yìí mo fẹ́ kẹ́ gbádùn ẹ̀ tán káwọn àgbọ̀n lọ ẹ ṣe dáadáa o ẹ ṣe dáadáa gbogbo nǹkan tẹ bá ń ṣe ní ayé yìí ronúpìwàdà gbọ́ mi àkádísìkì lórúkọ mi ronúpìwàdà kò sẹ́ni tí ò ní jẹ̀yẹ ẹgbọ́n nǹkan tí grandpa sọ kò sẹ́ni tí ò ní jẹ iṣẹ́ owó ẹ̀ ló bá rògbò ń dì pẹ̀lọ́pọ̀ ẹ lọ́wọ́ ẹ̀ ò ṣe mistake ló bá rògbò ń dì pẹ̀lú ìyàwó ẹ̀ ò ṣe mistake ìwọ ọkọ tó ń dì pẹ̀lẹ́ ọ̀rẹ́ ẹ ti business ti dà yín pọ̀ tó mú ọ̀rẹ́ ẹ tó ní kọ́ lọ́pá torí kò fẹ́ fún níṣẹ́ ẹ tó kù ẹ ó kọ́ lọ́hùn gbogbo ẹ àdúrà ni bàbá yẹn gbà òbí tánàwọn evangelist tó bá jẹ́ pé bí àdúrà ṣe ń gbà nìyẹn àdúrà ń gbà but kí ni àwọn àrùn tó ń bá wa jà lára oúnjẹ tá ń jẹ ó ń fa àrùn sí wa lára oúnjẹ tá ń jẹ ń fa àrùn sí wa lára gbogbo nǹkan tá ń jẹ ń fa àrùn sí wa lára báwo ni inú wa inú tá a rí ọkàn tá a rí ẹlòmíì wà depressed ó ní cancer ó ní asthma ó ní oríṣiríṣi nínú ara wa ẹ kí ló wá ń ṣe ilé ayé bákànbákàn fún ẹrù onípìwàdà ó ẹbí ní sẹ́wọ̀n tó kọrin ilé ni nígbà tí bàbá inú òun lọ di evangelist gbogbo wa àdúrà ta máa ń gbà pẹ́ máa rántí pé nǹkan kan lè snap láti ara wa àdúrà kọ́ ní gbogbo nǹkan àdúrà kọ́ ní gbogbo nǹkan take care of yourself ẹ rí doctor lọ fún check up kò kí ọ bẹ ẹ wo nǹkan tó wà lára ẹ bóyá ẹmí ẹ sì lè gùn díẹ sí mo kí ẹ bàbá ń kọrin lọ bàbá ń kọrin ẹ máa gbọ́ nǹkan tí grandpa sọ nọmba bàbá náà kọ́ ni òríran lé ní ẹbí sọ bẹ òun kọ́ ni ò lè rí dáadáa yẹn ìyẹn sọ fún ìwọ àwa ta já ọmọ wọn
wipe ka na ma wo ojo la eyi ti oni le ri o wa nu wa eyi ti oni le se kankan o wa nu wa eyi ti oni le se anything o wa ninu wa je ki so we je ko mo ayo ayo e lo ma gbe ede ebuto oko lori ebuto mama lo ori Ade soya do,